ojú yín mọ̀ gbégi láàárọ̀ yìí. Àṣẹ jàre. ọkọ yín ò sọ fún yín kó tó jáde. Ó wí bẹ́ẹ̀ náà. Ó sọ bẹ́ẹ̀. Ó wí bẹ́ẹ̀. Àjẹpọ̀ ọmọ yìí nù ọmọ yìí. Ẹ gbà ẹ bá ń kọ mẹ́ta tí mo jẹ tẹ́lẹ̀ ẹ bá mi kọ méjì mi nísìn. Ó wá jẹ́ mélòó papọ̀? Ó jẹ́ 5. Mẹ́ta ti tẹ́lẹ̀ àti méjì ti sìn. Ó jẹ́ 5. Ìyá àkàìdé ti dámọ́ tẹ́lẹ̀ ibi tẹ́ fẹ́ dání sí Lanka. Ẹ wá ló jẹ́ 4 àbí 6. Mo ti mọ̀. Sẹ́yìn nìkan lè bẹ́ẹ̀ lé. Àwọn tó kù ti jáde ní jàre. Àwọn yòókù ti jáde. Wọ́n mọ̀ tara wọn jẹ. Ṣé mọ̀ pé rédíò sínú fọ́tò? Bí ẹ̀ bá ṣe jókòó ní ọ̀bàrà rẹ̀ sọ̀rọ̀ mi yé yín. Ṣé mọ̀ pé èèyàn bá dájọ́ kò sí tí ó kó ń parí oṣù. Wọ́n mọ̀ tara wọn jẹ. Kò sí wàhálà sá. Bàbá Kọ́lá Lájọ ẹ dákun ẹ bá ń wọ́wọ́ díẹ̀ ní parí ọ̀sẹ̀ yìí mo nídìí owó. Owó? Lọ yá kẹ́mọ́ náà. Àní lọ́wọ́ yín ẹ yá mi lówó díẹ̀. Ẹ lè rí akílódé ẹ̀yin náà dáa ẹ dáa bẹ́ẹ̀ tí ẹ dá ń wà sí mi tí mi ò mọ̀ wá yín dáadáa lọ́wọ́ ọ̀dàjọ́ tẹ̀ tí ẹ ń dá tẹ̀ ń dá pé yìí mo mọ̀ pé ẹ dáa so ti yé yín sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bá rówó náà yá ọwọ́ yín lèyìn náà wà so ti yé yín bẹ́ẹ̀ bá ti ń dájọ́ yín dédé ẹ rówó yá lọ́wọ́ mi ẹ rówó yá ẹ mọ̀ pé ẹ̀rù nǹkan tí kàn máa bí èmi ni pé ṣe mọ̀ pé akéèsú mọ̀ dájọ́ ṣe mọ̀ pé irú wọn ní dájọ́ rú